Hello, Mr. Lawal. Ọkọ Lizzy Anjorin àbí? Sáré wá kí n sáré ya ní brain kan. Ṣọ́rọ̀ ọmọkùnrin ni ẹ́. Ọmọkùnrin ni ẹ́. Ọmọkùnrin ò dẹ̀ kìí ṣe wóró, kò kìí sọ wóró. Gbogbo àti incident ṣẹlẹ̀ tí ìyàwó ẹ̀ ń jà kiri bí òrò. Mo ṣe ṣọ́ life wáyé mo sọ fún ẹ pé kó o caution ẹ̀ pé kó má jẹ́ kó o máa dà láàmú. Nígbà yẹn I see you as a man, but finally o jára wa ara ẹ̀ o jẹ́ kí n mọ̀ pé you are not a man. Mr. Lawal, how do you call yourself? I'm not sorry to say it. Mi ò mẹ́ tó lọ́pọlọ jù nínú òwò àtayán. Ẹ̀fọn mosquito ó ní ọpọlọ jù ẹ lọ. Tó bá rẹ ní gọ̀tù ẹ láyé, Mr. Lawal, ó yẹ kó pè lẹ́jọ́. Bọ́dá, irú punishment wo ni Lizzy ò bá ń fún ẹ? Irú owó wo ni ò bá gbélé ẹ lọ́wọ́ tó máa ti a home man like you tó ló wà mọ́ sure tó máa tiẹ̀ jáde tí wọ́n bá jókòó níwájú kámẹ́rà tí Lizzy wá ń kámẹ́rà ẹ àbí Àbíkẹ́ àbẹ́wò ló ń fídíò ẹ tó wá ń sọ wóró wò tó. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ̀ràn tí ẹ ní mà gbọ́. Èmi ò ní ṣaláì mọ́ sòdodo fún ẹ because I'm a man of myself. Kò sí obìnrin náà láyé yìí tó lè sọ pé nǹkan báyìí ni kì í ṣe. Ṣùgbọ́n mi ò rí ẹbú o, Mr. Lateef. Olùkùnrin ní tó bá rẹ̀ tó gọ̀tù ẹ, ó yẹ kó pè lẹ́jọ́. Ṣó mọ̀ pé o ṣe márèjì, ìwọ ò gbéyàwó, wọ́n gbé ẹ lọ́kọ ni. O wá bọ́ sórí social media. Ìwọ wá sọ wípé lórí tọ́pìkì ẹ, o ní if you don't stop attacking my family, I will expose you. O ní làákàyè. Ọpọlọ àtọpọlọ àyàn ìkànnì méjèèjì. Gbóná, that's your first wife. Ṣé kò bímọ fún ẹni? Ọmọ tó bí fún yẹn, ṣé kìí ṣe family ẹ lọ́mọ yẹn ni? Your second wife, ṣé kò bímọ fún ẹ? Ọmọ tó bí fún ẹ yẹn kí ló máa pè é? Ṣé kìí ṣe family ẹ lọ́mọ yẹn ni? Your third wife, bó jẹ́ níjọ́ máa lè tó, èyí tó jẹ́ tiẹ̀ tó bí, ṣé kìí ṣe family ẹ ni? Ó wá ní tí àwọn ìyàwó ẹ ti follow by stop wá tí kàbá rojọ́ ìkàkọ́ ló máa dá. Lateef ò ní làákàyè. Wọ́n ní jìgólò ni ẹ, mo confirm ẹ as 100% you are a jìgólò man. Ọ̀pọ̀lọ́ ẹ̀rí ibi tó bá tó tutù ó bá síbẹ̀. Ìwọ wá bọ́ta ó ní first wife fún ẹ. Ó ṣe gbá ó ṣàwó ó ṣe kòkò bàbá sáàsùn. Ó tolerate first wife fún ẹ tó bímọ fún ẹ o. Second wife fún ẹ náà ó tún sọ títí ẹ náà lóníkangbọ́kùnrin wálé ìkan ṣàṣẹ́wó. Second wife fún àbí third first wife ẹ ó gbọ́kùnrin wálé ó kà mórí ọkùnrin. Ọkùnrin mọ́lé ó ṣe gbọ́ ṣàwo wọ́n bẹ̀ ò fílẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Ó ní second wife fún ẹ ó lé ẹ kúrò lé ó mú ẹ lọ police aṣọ lásán ló mú kúrò bẹ́ẹ̀ ó sọ story yẹn náà. Ó ní third wife fún ẹ Fẹlá kò lè san 1,000 di 2,000 ó ṣe jẹ́ kó lè yẹn. Lawal, you are a great gigolo man. Lizzy àdàbà ń pọ̀ gèdè bí pé yẹn ní ògbọ́n. Ẹyẹ ní gbọ́ títìrò ló ń tìrò. Màá jẹ́ kó láti kó gbọ́ mi dáadáa kí n fún ẹ nímọ̀ràn. O mọ̀ ní o ti gbọ́ mi ọjọ́ ti pẹ́. Èmi ò kì í ṣe blogger tó máa ń jáde wìrìwìrì ṣùgbọ́n òdodo èmi á sọ fún ẹ. Either you like it or not, the problem ti tiẹ̀ ni. Èmi ò sínú àwọn ẹbí ẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ ọ̀rọ̀ lọ́sọ̀rọ̀ social media, a máa bá yín dá sí torí ẹ pè wá sí ni. O lè máa jánu ilé ẹ̀ kí wá wọ̀bẹ̀ kí ni fẹ́ láyìn. I don't do that. But tó bá ti gbọ́ orí social media tí o gbájọ wáyé, a máa sọ ń pa ẹ̀ láti ìjẹ́ kí máa yẹ ọlọ́pọlọ. O ní lákàyè o. O burú jò gidi lọ o. Gbóná, ṣé wọ́n náà ló dáa tó yẹ ni? Mr. Jigolo. First wife ẹ kò dáa. O fẹ́ yàwó kejì kò dáa. O fẹ́ yàwó kẹta kò dáa. Mr. Jigolo, ṣé wọ́n fúnra rẹ̀ dáa? Tó bá bá tún dọ̀la, Lizzy àṣekẹrin, onímọ̀ tún ní dáa. Ṣọ́mọ̀ pé o ṣe márèjì, ìwọ ìgbéyàwó
wọ́n gbé ẹ lọ́kọ ni àbí ṣó sọ dáwùrì ni ṣebí Lizzy náà ló kó dáwùrì ilẹ̀ jàǹbára fún jìbìtì lẹ́yìn méjèèjì Lizzy ó ní plan yẹn lórí I know that very well ìwọ náà ó ní plan lórí Lizzy lórí ó jẹ́ pé gbogbo àwọn woman tó bá tó tán tí wọ́n rú jẹ náà rí jẹ tí wọ́n wà òkè ìwọ máa ń fẹ́ oníkan ló lé ẹ jáde kó òun lé ẹ ó lọ police wọn bẹ̀bẹ̀ kó jẹ́ kó o máa ṣọ Mr. Lawal Mr. Jigolo ṣé o lè prove pé ilé yẹn ìwọ ló gbalé tọmọ yẹn ti lé ẹ kó bẹ gbogbo ẹ̀yin blogger àkàràwádà ẹ má bẹ̀rù Ọlọ́run lóyè kí n máa pariwo pé bloggers tó ń da Nàìjíríà rú ẹ má máa wo owó tẹ́ bá fún yín kò sí ẹni yẹn láyè tó lè sọ pé èmi bí ọdún mo gba sílẹ̀ kan lọ́wọ́ wí kò sí ẹni náà gbogbo ẹni mo fi ń sọ ẹ lọ ṣe investigation ẹ lọ ṣèwádìí lé àgùntàn jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì iṣẹ́ ọwọ́ rẹ̀ ló lẹ́ ń jẹ gbogbo ẹ̀yin fáǹsì Lizzy ẹ̀yin fáǹsì kan àwọn blogger kan ẹ lè tún gbé tẹ̀bù kẹ́ máa bú mi sọ̀fà tẹ̀bù yín ò bá ti gbóúnjẹ sórí tẹ̀bù fún mi tí ò lè gbóúnjẹ kó lórí tẹ̀bù kọ́ mi máa tẹnu I'm not bloody clear ìgbà tó pé Mr. Lawal wà ló máa kó bóbìnrin lé ni nílẹ̀ Yorùbá obìnrin kò sí wò ipò tọkùnrin lè wà ipò tó wù kóbìnrin wà obìnrin á lọ kó bọ́kùnrin bí tó bá fẹ́ sí ni tí ẹni pé kọ́ ló máa kó bóbìnrin lé àkọ́bí ìyàwó ẹ̀ first wife ẹ̀ ó ń gbá lè wọlé wọ́n ti rí yẹn náà kí náà porúkọ ẹ̀ Ayọ̀mídé Lizzy ti gbowó fún ẹ ó ní kó jáde kó lọ gbé ègéèsì ìyá ẹ kò sí wàhálà Ayọ̀mídé àbí kí lorúkọ ẹ ṣe máa ń bú ẹ lẹ́yìn ni jẹ́ kí n jọ yí ẹ ọmọ tó ní ìyàwó làní ẹnu ẹ̀ ló náà wáyé ó torí owó tí Lizzy fún ẹ sílẹ̀ méjì tó gbélé ẹ lọ́wọ́ ó tàyẹ́ ẹ síta ó tàrá ó jẹ́ kó yé gbogbo yẹn pé ìkẹ́ tí bá bẹ́ẹ̀ sọ lórí ìyá ẹ pé yẹn gba ọkùnrin ó yàn lè olóòótọ́ ó lè kí ẹ ó lè báàkì bàbá ẹ tó owó Lizzy gbowó fún ẹ Ayọ̀mídé ó dìgírèsì ìyá ẹ ọmọ tó bá bẹ́ẹ̀ dìgírèsì ẹ wo ọmọ ajá sí òwò níta gbangba mi ò ṣe pé fún ẹ o torí kò sí bọ́mọ ṣe lè wù kórí kò sí bí ìyá ṣe lè wù kórí bí ìyá mi ṣe lè wù kórí tó bá pè ìyá mi lájẹ màá dìfẹ́ǹdì ẹ àjẹ́ òfin dàràbù mi ni ó jáde ó ń ṣe ọ́díò wọ́n rìkọ́dù ẹ ó dẹ̀ ń testify àbí wọ́n rìkọ́dù ẹ ò mọ̀ ni wọ́n ò lè rìkọ́dù ẹ wọ́n ò lè pè ẹ kọ́ má rìkọ́dù ẹ ó wá jáde ó ń testify pé ìkájú bàbá ẹ sọ lórí ìyá tó bí ẹ tó jẹjẹ lẹ lọ́wọ́ ọlọ́wọ́ àwọn oṣù mẹ́sàn-án tí ẹ̀yẹ fi bí ẹ ọmọ ayẹyẹ ẹ níta gbangba Ayọ̀mídé tiẹ̀ ò lé torí mi náà bímọ Mr. Lawal ìwọ lọ́lọ́ kó bọ́mọ tó ní ẹyin lé yẹn nílùú òyìnbó tá à ń gbé yìí gan mo yẹ jẹ́ dúdú yìí tí n bá nílé tí n bá gbalé tí n bá ń gbé tí n bá ń fẹ́ òyìnbó tí n bá ní kó òyìnbó yẹn jáde kó lé mi tí wọ́n fẹ́ jáde tí n bá pe ọlọ́pàá tọ́lọ́pàá bá dé wọ́n á dùn alẹ́ rẹ̀ pé who hold this property tí n bá ní mi can we see the contract paper tí mo gbé wèlé jáde tí mo fi hàn wọ́n pẹ́ẹ́rì pé orúkọ mi lọ́wọ́ bẹ́ẹ̀ wọ́n á wọ́ọ̀kì ìyàwó yẹn jáde ni ká tó wá ní Nàìjíríà or can you tell us pé ó lè gbọ́ àwọn fúlò bá sọ̀rọ̀ wípé ìwọ gbalé ìyàwó ẹ ó ní kò pò ní kò fi yẹn lẹ̀ fóun ṣebí ó ti sì lọ kọ́ bá lítì asọ̀rọ̀ sọ́bọ́tò onísọkúsọ òfẹ́ yàwó kìíní kò dáa òfẹ́ yàwó kejì kò dáa òfẹ́ yàwó bánàbí gẹ́gẹ́ kánàbí dobìnrin bó fẹ́ wà tún kàn bẹ́ẹ̀ pé kò dáa ni onísọkúsọ ó ti ní ṣẹbọ́tì ní bọ́kùnrin bá ti ń sọ̀rọ̀ kò ní control ẹnu ara ẹ̀ àyíláàkàyí ẹ kò jẹ́ kó control ara ẹ̀ ó tún sọ́nù iṣẹ́ yẹn inú fídíò yẹn ó ní ọkùnrin pọ̀ lọ́wọ́ Lizzy kó tó di pé Lizzy shoes yẹn ó jẹ́ kó jẹ́ pé Lizzy fúnra rẹ̀ jìgọ́lò ní oríṣiríṣi ọkùnrin ló máa ń gbé ìwọ gan fúnra rẹ̀ gbé kí Lizzy lọ ṣe DNA fún Florida ọmọ Bush tẹbí ọmọ gbójọbí tẹjọbí ó wá ní ìyàwó kìíní ò dá ìkejì ò dá ìkẹta ẹgbẹ́ náà ẹ̀yin fọ́lùwàsì ẹ̀yin tẹ́ máa ń fọ́lọ̀ wọ́n ti ṣe oníṣẹ́ kan tí mo sọ ibi 2 years ago rí kí ló dé tẹ́ máa ń fi gbé fáǹsì ni mo jẹ́ sẹ́ni yìí tẹ́ni ó lè mọ̀ ṣe kan tí ò dá tí ò ní ilé bá sọ̀rọ̀ tó jòdòdó ọ̀rọ̀ ẹni tó bá jẹ́ fáǹsì mi tó bá ṣe nǹkan tí bá sọ̀rọ̀ tí ò dá if you no truly are my fan you have to call me and caution me pé bàbá kẹ́tẹ́ ṣe yẹn ò dá o
ẹ bẹ ká pé mọ ìwà tó bá jẹ bá kàmá lè sòwòdò fún yín kí ló dé ẹ̀yin obìnrin tẹ́ mọ́ fi dìgírẹ́sì ara yín èèyàn kan ló fẹ́yàwó kìíní kò dáa ó fẹ́yàwó kejì kò dáa ó fẹ́yàwó kẹta kò dáa ṣé kẹrin ló máa dáa Lizzy láì tiẹ̀ sílẹ̀ èyí bá pẹ́jọ ní pílánì fúnra yín ni jàǹbára fún jìbìtì ta ni ìwọ ní pẹ́ọ̀ náà ní pílánì ó jẹ́ pé Mr. Lawal ò ní létí tiẹ̀ tó o lè fẹ́ obìnrin sí àbí kó o máa kó lọ ní obìnrin bá bí first wife ẹ̀ náà léèrè àárín kan wí second wife ẹ̀ ọ̀nà olèpọ̀lẹ̀ ṣé wọ́n lo nílé yẹn ni ó dájú kó ló máa kó wà lè gbalẹ̀ ààrẹ ọmọ ọlọ́kú bóbìnrin lẹ́ni náà jìgólò ní ẹ̀ ṣé mi ò bá wòye obìnrin tó ti fẹ́ ni mi ò kàn fẹ́ sọ̀rọ̀ nínú àwọn ṣé o mọ̀ Lizzy dákìrì sọ fún ẹ oṣù máa dídà jà pẹ́ o sọ́rí gbúrú Mr. Lawal tó sọ yẹn ọmọ tó bí síta kì í ṣe ọkọ kì í ṣe méjì kì í ṣe mẹ́ta oṣù máa dídà jà o wọ́n ti gbá tẹ́lẹ̀ wọ́n ní pé wọ́ torí New York money ó ní pé kò jà kò bá yẹn jà ẹ sọ mi ò mọ̀ mi ò lóṣogbo owó mi ò sọ bẹ́ẹ̀ o má bínú bẹ̀rẹ̀ sítórì táwọn èèyàn ń sọ ń ta nìyẹn pé tó wọ́n ní tó o bá ti jà pé owó ẹ̀ ó tàn án ó ló fi sọ rẹ̀ di jàmjà ní gbogbo ìgboro Mr. Lawal jáwọ́ fún Lizzy iye ọmọ tó bá bí ta kọjá ẹ̀sẹ̀ kówó kẹrin mọ́ ṣe DNA test fáwọn ọmọ ti ta tó dá mi lójú pé jìgólò nìyẹn ó máa ń kó lọ bóbìnrin lẹ́ni ó tún wá kójọ́ kò níwájú ilé Lizzy ojú